Ja? Ja. Hallo? I'm recording. Okay. Yeah, I don't want to. Want to. Drink. Yeah, want to. Yeah, we know about that, but we are not the cover, but they were to walk on the dark on the galaton. I don't think I were to wait up. I could not get it done. We are no fully on my way, but that way I want to divide with it. They were bad, don't get coming. I love to be a sound man, and I'm proud to be a sound guy now. I'm praying to Almighty God to give me more knowledge and famous. Because I know I have a good way I'm going. I'm happy. O sale ti wa oun legun oro oun ati sunu ebe o je orisa ti abalaye ni le gba ti won si bo lati igba ni titi de ni emi o ni gbagbe sese isese o ni towo temi baje isese agbe ni isese agbe wonu ẹni kan ò gbọdọ̀ pé fálékì wọn sì ń pọ̀ pẹ̀lẹ̀ lélẹ̀ ẹ̀rọ ojú ọ̀run yọ̀yọ̀ bí ẹni tí ò ní kú mọ́ ọkùnrin yìí ni Yorùbá fi máa ń pa lówe wípé eré pa kì í bí ọmọ rí bí òbíkú mọ̀ abíkóńdó téèyàn bá bẹ̀rẹ̀ sí ní jà ìbẹ̀rẹ̀ ogun là á rí kò sẹ́ni tó mọ ohun tí ó gbẹ̀yìn ogun tá a bá bẹ̀rẹ̀ sí ní jà ńlámọ̀ ibi tí ìjà ó parí sí ẹnìkan mọ̀. Omi tó ń rọ̀ bí òjò odò tó ń rọ̀ bí òjò ó wà nílùú Ẹrin Ìjẹsà Ọlọ́run fi àṣírí pamọ́ sí ara tẹ́ẹ̀dá yín kan jẹ̀ mọ́ bá mo débẹ̀ mo rí pé Ọlọ́run parí iṣẹ́ sí lára. Ọlọ́run tó fi agbára pamọ́ sídìí òkun òun náà ló fa agbára pamọ́ sídìí odò tí ń bẹ ní Ẹrin Ìjẹsà.
Ìṣẹ̀ṣe làgbà ayé gbàgbé ní ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà ayé gbàgbé ní ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe òní torí mi dàwó. Ìṣẹ̀ṣe làgbà ayé gbàgbé ní. Alhamdulillah, we thank God. My name is Masuru Akonde.